Àṣàsí tí gbogbo èèyàn mọ̀ sí Sam Sultan látàrí ìpapòdà rẹ̀. Báyìí ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Àjọ amúsáyá látàrí ìdènà àrùn kòrónà nípínlẹ̀ Ọ̀yọ́ ti kẹ́fín àrùn tó farapẹ́ àrùn kòrónà tí wọ́n ń dàpè ní Delta variant nípínlẹ̀ yìí. Adarí àjọ náà látàrí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì nípínlẹ̀ Ọ̀yọ́, Dókítà Ọlábọ̀dé Ládìpọ̀, ẹni tí ó fi ọ̀rọ̀ náà léde, ṣe lálàyé pé kí àwọn ará ìlú pàápàá jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe àkíyèsí ara wọn dáradára kí wọ́n sì máa ṣe àmúlò gbogbo ìkìlọ̀ tí àjọ amúsáyá látàrí ìdènà àrùn kòrónà ti fi léde láti ìgbà tí àrùn ọ̀hún ti bẹ́ sílẹ̀. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ ọ̀gá àgbà akọ̀ròyìn fún gómìnà Mákindé Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá lórúkọ àjọ amúsáyá tíjọba gbé kalẹ̀ fìdí rẹ̀ múlẹ̀ pé kí àwọn ènìyàn máa ṣe kọ etí ikún sí gbogbo ìkìlọ̀ tó dènà àrùn náà lójúnà àti mú òpin dé bá ìtànkálẹ̀ rẹ̀ nípínlẹ̀ yìí. Àtẹ̀jáde náà tún ké sí àwọn arìnrìn-àjò láti rí i dájú pé wọ́n ṣe ìfilọ̀ ọlọ́jọ́ 7 tó pọn dandan fún wọn láti ṣe kí wọ́n ó sì tún yọ̀ǹda ara wọn fún àyẹ̀wò tó péye. Ní báyìí ná, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe ìpalẹ̀mọ́ àwọn alárùn ọpọlọ tó 11 níye pẹ̀lú àwọn tó ní gángangan lára tí wọ́n tó 96 níye ní agbègbè tó lórúkọ nílùú Ìbàdàn. Àwọn agbègbè tíjọba ṣe ìpalẹ̀mọ́ àwọn ènìyàn ọ̀hún ní Mọ́kọ́lá, Jẹ́mibẹ̀wọ́n, Challenge, agbègbè Sango, Oríta UI àti agbègbè Ọjọ́ tí gbogbo rẹ̀ wà nílùú Ìbàdàn. Ìgbésẹ̀ náà, eléyìí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta irú rẹ̀ ní ọdún tí a wà yìí, ni àwọn òṣìṣẹ́ nílé iṣẹ́ ètò àyíká pẹ̀lú àjọṣepọ̀ ilé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ ṣe kò kárí rẹ̀. Àwọn òṣìṣẹ́ ọ̀hún jẹ́ kó di mímọ̀ pé bó tilẹ̀ jẹ́ pé ìgbésẹ̀ láti kó àwọn ènìyàn tí wọ́n ní ìpèníjà àrùn ọpọlọ náà kò rọrùn rárá nítorí pé wọ́n kọ̀ jálẹ̀ láti fẹ́ kúrò ní àwọn agbègbè tí wọ́n wà, ṣùgbọ́n akitiyan láti ọ̀dọ̀ àwọn agbófinró èyí tí iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ yìí pèsè rẹ̀ mú kí ìgbésẹ̀ náà so èso rere nígbẹ̀yìn, látàrí bí àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣe kòkárí ètò náà ṣe kó gbogbo wọn lọ sí ibùdó tíjọba pèsè fún wọn ní agbègbè Akínyẹlé. Nígbà tí ó ń sọ̀rọ̀, akọ̀wé àgbà nílé iṣẹ́ tó ń rí sí ọ̀rọ̀ àwọn obìnrin àti ìdàgbàsókè àwùjọ nípínlẹ̀ Ọ̀yọ́, arábìnrin Christiana Abíóyè, ṣe lálàyé pé ìgbésẹ̀ náà jẹ́ ìpinnu ìjọba láti kó àwọn alárùn ọpọlọ pẹ̀lú àwọn alágbe lọ sí ibùdó tíjọba ti pèsè sílẹ̀ fún wọn. Arábìnrin Abíóyè tún ṣàfikún rẹ̀ pé ìgbésẹ̀ náà sì ń tẹ̀síwájú pẹ̀lú ìlérí wípé ìjọba ti mú ìgbáyégbádùn àwọn ènìyàn ọ̀hún lọ́kùnkúndùn nípa pípèsè ààyè tó dára fún wọn àti àwọn ènìyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lápapọ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àwọn tí wọ́n ní ìpèníjà àrùn ọpọlọ ní ìjọba yóò ṣe àyẹ̀wò fún wọn ní ilé ìwòsàn tìjọba eléyìí tó wà ní agbègbè Ring Road nílùú Ìbàdàn. Wàyí o, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe àpèjúwe ikú gbajúgbajà olórin ṣèwọ́ṣèwọ́ nì Lánrè Fàsásí tí gbogbo ènìyàn mọ̀ sí Sam Sultan gẹ́gẹ́ bí àdánù ńlá fún ìpínlẹ̀ yìí àti àwùjọ ètò amúlùúdùn. Gómìnà Ṣèyí Mákindé, ẹni tí ó kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí olóògbé ọ̀hún, àwọn ará ìlú Ìṣẹ́yìn àti àwọn ènìyàn rẹ̀ ní àwùjọ amúlùúdùn, ṣe àpèjúwe olóògbé náà gẹ́gẹ́ bí aṣojú rere fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà tẹ̀síwájú pé Sam Sultan ló papòdà ní ọmọ ọdún 44 tí ó sì jẹ́ pé ipa àti ohun tí ó ṣe sílẹ̀ kò lè parẹ́ rárá, pàápàá jùlọ àwọn ọ̀rọ̀ ìṣítí fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà látàrí orin rẹ̀. Gómìnà Mákindé wá rọ àwọn ọ̀dọ́ láti fi ọ̀rọ̀ Sam Sultan ṣe àwòkọ́ṣe gẹ́gẹ́ bí olóògbé náà ṣe fi àpẹẹrẹ rere lélẹ̀ kó tó jáde láyé. Ìròyìn Ọ̀yọ́ ti sáà yìí kò ní ju báyìí lọ. Ọgbìn tó máa lọ, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí. Àjọ amúsáyá tó ń dènà lórí ìdènà àrùn kòrónà nípínlẹ̀ Ọ̀yọ́ ti kẹ́fín ìsíkẹta àwọn àrùn kòrónà nípínlẹ̀ Ọ̀yọ́ báyìí. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ìpalẹ̀mọ́ àwọn ènìyàn tó wọ́n ní ìpèníjà àrùn ọpọlọ.
Gómìnà Mákindé kẹ́dùn pẹ̀lú àwọn mọ̀lẹ́bí Ọlárẹ̀wájú Fásásí tí gbogbo èèyàn mọ̀ sí Sultan látàrí ìpapòdà rẹ̀. Ẹ pàdé wa ní aago 4 ọ̀sán fún ìròyìn àgbáyé ti ọ̀sán òní. Títí di ìgbà náà, ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa. Ẹ kú ìkàlẹ̀. Good afternoon. This is Aloore Radio, transmitting from GSM studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is Oyo News. I am Olukemi Omotosho. First, the highlights. Oyo COVID-19 Task Force uncovers Delta variant in the state. Oyo government evacuates 14 mentally ill, 86 destitutes. Makinde mourns son Sultan, commensurate with family, Ishayin community, entertainment industry. Now the news in full. The Oyo State COVID-19 Task Force has uncovered the Delta variant of the COVID-19 in the state. The state incident manager and coordinator of the Emergency Operations Center, Dr. Olabode Oladipo, who confirmed the development, said that the general public is notified of the need to take extra caution and consistently apply to all adversities earlier released by the task force. A statement by the Chief Press Secretary to Governor Seyi Makinde, Mr. Taiwo Adisa, on behalf of the task force, warned residents of the state to continue to comply with all adversaries aimed at curtailing the spread of COVID-19. The statement also asks all inbound travelers to always isolate for 7 days and submit themselves for tests. Meanwhile, the Oyo State government evacuated 14 mentally ill persons and 86 destitutes from some popular areas in Ibadan. The evacuees were picked up at Mokola, Jembewon, Challenge, Sango, Orita Uhai, and Ojo areas of the state capital. The exercise, third of its kind in 2021, was carried out by the staff of the Ministry of Environment in collaboration with the Ministry of Women Affairs and Social Inclusion. The exercise was quite challenging for the government officials, as some of the mentally sick evacuees restricted being taken away by the security backup provided by the police made the operation a success. The evacuees were later moved to the rescue center situated at Akiyele village for profiling. The Permanent Secretary, Ministry of Women Affairs and Social Inclusion, Mrs. Christiana Abioye, said the exercise was aimed at achieving mass evacuation of destitutes, including beggars and mentally sick. She stated that the exercise is continuous, promising that the well-being of all the evacuees will be ensured and that adequate care will be given to them. The exercise was to ensure that the lives of the destitutes and that of the general public was safe
and secured. According to her, those that are mentally ill will be moved to the psychiatric section at the Oyo State Hospital, Ring Road, for medical attention. Oyo State Governor Seyi Makinde has described the death of multi-talented singer Lanre Fasasi, popularly known as San Sultan, as a huge loss to the state and the entertainment world. He commiserated with the immediate family of the artist, the Sheyin community, and the entertainment industry on what he described as the demise of a truly great ambassador of Oyo State. According to Makinde, San Sultan left the world at a young age of 44, but he made his mark and left strong messages for the Nigerian society through various songs with limited preoccupations that center on politics, commitment, and service to fatherland, among others. He charged youths in the state to borrow a leaf from the pages of San Sultan's books, as according to him, the late singer showed great example on how to manage fame as a young person. To end Oyo News, the highlights once again. Oyo COVID-19 task force uncovers Delta variant in the state. We also brought to you Oyo government evacuates 14 mentally ill, 86 destitute, and Makinde mourns San Sultan commiserates with family, Isheyin community, entertainment industry. That ends Oyo News. Join us for World News at 4 p.m. I am Olukemi Omotosho. Thanks for listening. You are tuned to Aloore Radio.